Ẹ kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí á gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa wọn agbẹ́yìnga ṣe ń lọ́ba fún àánú àtúnjú rẹ̀ lánàá àti àrígbà. Arúgbó fún oore ọ̀fẹ́ láti tún rí ọjọ́bọ̀ àkọ́kọ́ nínú oṣù ìkejì. A gbàdúrà wípé iṣẹ́ àṣeyọrí, ìtẹ̀síwájú, ìgbéga, àlùyọ àti ohun tí ẹ̀yin Ọlọ́run fẹ́ fún wa ni yóò wá lọ́pọ̀ fún wa ní oṣù yìí. Ọlọ́run, ọ̀rọ̀ tí a ó sì gbọ́ lénìí yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà. Èyí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adejare Adeboye kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ karùn-ún oṣù kejì. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ pé oúnjẹ tí ń gbani là. Oúnjẹ tí ń gbani là. A mú àkọ́sórí nínú ìwé Hébérù orí ìkẹwàá ẹsẹ̀ ogún. A mú bíbélì kíkà nínú ìwé Ẹ́sọ́dù orí ìkejìlá ẹsẹ̀ ìkíní títí dé ìkẹrìnléníogún. Bíbélì ọdún kan. Lífítíkù orí ìkẹrìnléníogún títí dé orí ìkarùndínlọ́gbọ̀n. Orin ìkẹsàn-án, kí ló lè wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Bíbélì kíkà. Àkọ́sórí nípa ọ̀nà titun ti ayé tí ó sì yà wá sí mímọ́ fún wa àti láti kọjá aṣọ ìkélé nì. Èyí ní ara rẹ̀. Bíbélì kíkà. Ìwé Ẹ́sọ́dù orí ìkejìlá ẹsẹ̀ ìkíní títí dé ìkẹrìnléníogún. Olúwa sì sọ fún Mósè àti Árónì ní ilẹ̀ Íjíbítì pé oṣù yìí ni yóò ṣe àkọ́kà oṣù fún yín o. Òun ni yóò ṣe èkíní oṣù fún yín. Ẹ sọ fún àwọn ìjọ àwọn ènìyàn Ísírẹ́lì pé ní ìjọ kẹwàá oṣù yìí ni kí olúkúlùkù wọn kí ó mú ọ̀dọ́ àgùntàn sọ́dọ̀ gẹ́gẹ́ bí ilé baba wọn, ọ̀dọ́ àgùntàn kan fún ilé kan. Ìkarùn-ún, aláìlábùkù ni kí ọ̀dọ́ àgùntàn yìí kí ó jẹ́, akọ ọlọ́dún kan. Ẹ̀yin yóò mú un nínú àgùntàn tàbí nínú ewúrẹ́. Ìkeje, wọn yóò mú nínú ẹ̀jẹ̀ náà, wọn yóò sì tọ́ sí ara òpó ìhà méjèèjì àti sára àtẹ́rígbà ilé wọn nì nínú èyí tí wọn ó ti jẹ. Ìkẹjọ, wọn ó sì jẹ ẹran náà tí a fi iná sun ní òru náà àti àkàrà aláìwú ewébẹ̀ kíkorò ni wọn yóò fi jẹ. Ìkọkànlá, báyìí ni ẹ̀yin yóò sì jẹ o, tí ẹ̀yin tí àmùrè dídì ní ẹ̀gbẹ́ yín o, bàtà yín ní ẹsẹ̀ yín àti ọ̀pá yín ní ọwọ́ yín. Ẹ̀yin yóò sì yára jẹ ìrékọjá Olúwa ni o. Ìkejìlá, nítorí èmi yóò la ilẹ̀ Íjíbítì já ní òru náà. Èmi yóò sì kọlù gbogbo àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, ti ènìyàn ni o àti ti ẹran, àti lára gbogbo òrìṣà Íjíbítì ni èmi yóò ṣe ìdájọ́. Èmi ni Olúwa. Ẹ̀jẹ̀ náà ni ẹ̀yin yóò fi ṣe àmì fún ara ilé yín tí ẹ̀yin ń gbé. Nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi yóò ré yín kọjá. Ìyọnu náà kì yóò sì wá sórí yín o láti run yín nígbà tí mo bá ń kọlù ilẹ̀ Ísírẹ́lì. Ẹ jẹ́ á ka ìkẹrìndínlógún. Àti ní ọjọ́ kìíní kí àpéjọ mímọ́ kí ó wà, àti ní ọjọ́ keje àpéjọ mímọ́ kí ó wà fún yín o. Kí ẹ má sì ṣe iṣẹ́kíṣẹ́ kankan o ní ìgbà náà. Ẹ jẹ́ ká lọ sí orí ẹsẹ̀ ogún. Ẹ kò gbọdọ̀ jẹ ohunkóhun tí ó wú nínú ibùgbé yín ní gbogbo ẹ̀yin àti àkàrà aláìwú. Ẹsẹ̀ ogún, ẹ kò gbọdọ̀ jẹ ohunkóhun tí a wú nínú ibùgbé yín ní èyí tí ó jẹ́ àkàrà aláìwú. Nígbà náà ni Mósè pe gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, ó sì wí fún wọn pé ẹ jáde lọ mú ọ̀dọ́ àgùntàn fún ara yín o gẹ́gẹ́ bí ìdílé yín, kí ẹ sì pe ìrékọjá náà. Ẹ̀yin yóò sì mú ìdí ewé hísópù, ẹ ó fi bo ẹsẹ̀ ìkejìlélógún. Ẹ̀yin yóò sì mú
ìdí ewé ísópù, ẹ ó sì fi bo ẹ̀jẹ̀ tí ó wà nínú àwo kòtò, ẹ ó sì fi ẹ̀jẹ̀ náà tí ó wà nínú ọ̀nà rẹ̀ títí yóò fi di òwúrọ̀, nítorí tí Olúwa yóò kọjá láti kọlu àwọn ará Íjíbítì. Nígbà tí ó bá sì rí ẹ̀jẹ̀ lára àtẹ́rígbà àti lára òpó ìhà méjì, Olúwa yóò sì ré kọjá ẹnu ọ̀nà náà, kì yóò sì jẹ́ kí apanirun kí ó wọlé yín wá láti kọlù yín. Ẹ ó sì máa kíyèsí nǹkan yìí o nípa ìlànà fún ìwọ àti fún àwọn ọmọ rẹ láéláé. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adejare Adeboye ní fún wa ní èní o. Nínú bíbélì kíkà wa tòní, Ọlọ́run pàṣẹ fún Mósè pé kó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọ́n múra kí wọ́n sì jẹun pàtàkì ṣáájú ìdáǹdè wọn kúrò ní oko ẹrú ní ilẹ̀ Íjíbítì. Búrẹ́dì ni wọ́n jẹ, kò ní ìwúkàrà nínú rẹ̀. Ẹran náà sì jẹ́ ti àgùntàn tí kò ní àbàwọ́n kankan. Oúnjẹ yẹn jẹ́ àpẹẹrẹ ti oúnjẹ alẹ́ Olúwa tí Jésù Kristi jẹ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí ó tó fi ẹ̀mí rẹ̀ rúbọ láti gba àwọn tí ó gbà á gbọ́ là kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀ wọn. A pè oúnjẹ ọ̀run yìí ní ara Olúwa. A pè oúnjẹ ọ̀run yìí ní ara Olúwa lónìí, a sì ń jẹ láti rántí Olúwa Jésù Kristi gẹ́gẹ́ bí ó ti pàṣẹ nínú ìwé Lúùkù orí 22 ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 20. Nígbà tí a bá ń kópa nínú jíjẹ ara Olúwa, à ń jẹ ní àmì àpẹẹrẹ ara Jésù Kristi, àgùntàn Ọlọ́run tí kò ní àbàwọ́n, a sì mu ẹ̀jẹ̀ rẹ̀. Oúnjẹ àtọ̀runwá yìí ó mú ìbùkún ńlá àti ìgbàlà bá àwọn tí ó jẹ ẹ́ nítòótọ́. Jíjẹ ara Olúwa nítòótọ́ àti pẹ̀lú ìmọ̀lára fún ọ, ó ní agbára láti ní àṣẹ nínú gbogbo agbègbè ayé rẹ. Nígbà tí àwọn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn tí wọ́n bá fẹ́ dira wọn, wọ́n máa ń sábà jẹ ẹran àwọn múdíá kí wọ́n sì mu ẹ̀jẹ̀ wọn, nítorí wọ́n mọ̀ pé agbára ńlá wà nínú jíjẹ mímọ́ àti jíjẹ mímọ́. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ohun tí à ń jẹ ní tábìlì Ọlọ́run ni ẹran àti ẹ̀jẹ̀ ẹni mímọ́ ti Ísírẹ́lì. Ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 3. Olùfẹ́, ó yẹ kí o mọ̀ pé gẹ́gẹ́ bí ara Olúwa ṣe mú ìgbàlà wá, bẹ́ẹ̀ náà ló mú ẹ̀rù àti ìparun bá ẹni tó jẹ́ láìtọ́. Ìwé Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 30. Àwọn tí ó jẹ́ láìtọ́ ni àwọn tí kò tíì fi ayé wọn lé Jésù lọ́wọ́, tàbí àwọn tí wọn kò tíì fi ìgbà kan jẹ́wọ́ pé Jésù ni Olúwa àti Olùgbàlà wọn, ṣùgbọ́n tí wọ́n sì ń dẹ́ṣẹ̀ ní ìkọ̀kọ̀. Àpẹẹrẹ ni Júdásì. Ó ń dẹ́ṣẹ̀ ẹni tí Èṣù tí ó yálò. Ó jẹ ara Olúwa pẹ̀lú ẹ̀ṣẹ̀ nínú ayé rẹ̀. Ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 4 dé 6. Èyí sì yọrí sí ìparun fún un. Ìwé Mátíù orí 17 ẹsẹ̀ 3 dé 5. Bí o bá ṣe ń dẹ́ṣẹ̀, jọ̀wọ́ o rí i dájú pé o ronúpìwàdà o, kí o fi gbogbo ayé rẹ lé Jésù lọ́wọ́. Ṣíṣe bẹ́ẹ̀ máa fún ọ ní ìbẹ̀rẹ̀ tuntun. Ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17. Ó sì jẹ́ kí o di ọmọ Ọlọ́run kí o lè gbádùn gbogbo ìbùkún tó ń bọ̀ láti dá wa. Ara rẹ̀ náà kò dá wa nídè nìkan o kúrò ní ọ̀nà ìparun, ó tún mú wa wọ inú ọ̀nà tuntun àti ìgbé ayé tí ó ní ìgbàlà. Gẹ́gẹ́ bí a ti rí nínú àkọ́sórí wa tòní, mo sọ ní ìdánilójú ìwọ yóò ní ìrírí ìgbàlà gẹ́gẹ́ bí o ṣe ń kópa nínú ayé rẹ àti agbára Ọlọ́run
lórí tábìlì ti ara Olúwa. Kókó ọ̀rọ̀: ara Olúwa jẹ́ oúnjẹ àtọ̀runwá tó ń dáni nídè tó sì ń fúnni ní ìṣẹ́gun. Ẹ jẹ́ kí a sọ pé bàbá mi bí n ó ti máa jẹ ara rẹ àti ẹ̀jẹ̀ rẹ, Olúwa dá mi nídè kí o sì máa fún mi ní ìṣẹ́gun. Gbogbo ibi tí àìsàn bá lè tún wà ní àgọ́ ara mi, kí ara rẹ àti ẹ̀jẹ̀ rẹ kí ó lé gbogbo àìsàn jáde ní orúkọ Jésù. Olúwa yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa